OLUOMO ẹ wá wo àwọn OLUOMO Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọ́ ọmọ ní ọ̀hà ẹ pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO ìjọ̀gbọ̀n ṣe dání kan bàbá wa kú gbogbo lé ẹ jẹ́ ń ṣàlàyé ọ̀pọ̀rọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní kó wá ọmọ ìyá mẹ́ta ni wá ọmọ ìyá mẹ́ta ni wọ́n ti ní kò rẹ́wẹ̀lẹ̀ eléwẹ̀lẹ̀ ní wá o ẹni kò dùn mọ́ kó gbọ́dọ̀ sọ pínrín ajẹkúnya ni ó jẹ ẹni kò lè dání mú tó wá ń dènà dé níní ajẹkúnya ni ó jẹ tó bá ń gbọ́ sálárò bàbá sálárò àwọn ọmọ sálárò wọ́n wá di ọgbà fámìlì sọ́pọ̀ tí lọ OLUOMO ẹ wá wo àwọn OLUOMO Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọ́ ọmọ ní ọ̀hà ẹ pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO ó lè gbé ó lè gbà ìtàn ògbé kan ohun jàǹgó ní ọ̀hà ẹ̀mí tó jẹ gbèsè ló máa sanwó ẹ̀ ó ti dógun báyìí ó ti dìjà báyìí ó ti di wàhálà plus fìtínà ó tabara ilé ó ti tabara oko ẹni tí ó rà ó máa san ó máa san like father like daughter like father ìkan ògbé kan ohun jàǹgó. ẹ má ra lọ́wọ́ pọ̀ máa dá yìí lé. mo ní iye tẹ́ ẹ bá fẹ́ kó wá ní kẹ́ ẹ kó wá ní. ó dáa tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ tà fún mi lóòótọ́ ó yẹ gba 3,000. tọ́ táwa lèmi tí ń pè ń gbà ẹ sí wàhálà. ẹ ṣé ajá túbọ̀ máa wá o ẹ ṣé gan-an mo dúpẹ́ o. ṣeun ẹ lẹ́sẹ̀ o. yọ̀rọ̀ ń fẹ́. ogun mà ti ṣẹlẹ̀. kí ló dé. Rónkẹ́ o Rónkẹ́. kí ló ṣe Rónkẹ́ mi ló dé. mo ní ṣe sọlọ mo ní ṣe sọlọ. kí ló dé mo ní kó má wà báyà yìí má wà ṣàlàyé fún wọn má sọ fún wọn ní tó ṣẹlẹ̀ ń ta. kó má sọ pé kí ló ṣẹlẹ̀. kò sábẹ́ àmọ́ sínú rẹ̀ ó dùn pé mọ́tò pa ọmọ òun. mọ́tò kan ta ni. ẹgbẹ́ wa là ń lọ. bá a ṣe rí Rónkẹ́ lẹ́nu ẹnu nínú àgbàlá ẹ̀jọ̀ ní ẹ̀wọ̀ wà. ẹ wò kí mọ́tò ti pa ọmọ yín síjọ́ sàn. níbo ọ̀rẹ́ mọ̀ dáná. mo kú ye mo kú mo kú ẹ mọ̀ bọ̀ ye mo dáná ẹ má bọ̀ ibi ni o ẹ má bọ̀
Ibi ni o. Ilẹ̀ ṣe dá báyìí. Iná ń wù nílẹ̀ ní ilẹ̀ mọ̀ dápa. Ibi ni. Dédé bí ni. Oríta ni ọkọ̀ lọ jẹ mọ́. Ayin tó wá dúrà gbogbo ilẹ̀ yìí ni ò wá yé mi mọ́. Ọmọ wádà. Dáadáa ló wà. Ẹ̀yin náà lọkọ̀ pẹ́ sí. Ayin náà láti rẹ́ni ṣàlàyé. Bọ́dá ìjọ ẹ dákun ẹ wá. Ọmọ tó ní ọkọ̀ pa síbi dà. Níbi bí. ọmọ ẹran lọkọ̀ pa bí. Ẹ̀yin Rónkẹ́ la máa ń pokọ ẹran. Nígbà tẹ́yìn náà sì bímọ tí ń jẹ́ Rónkẹ́. Ìdí nu àwa ni ká wá fi ọmọ wẹ́wọ̀. Àti pé ọmọ yín. Ọmọ tèmi lẹ fi ń wé ọmọ ẹran. Ṣé bí ọmọ yín náà máa ń wọ òwúrẹ́? Mọ̀mọ̀ dáràn. Ìyá Rónkẹ́. Ìyá Rónkẹ́. Ìyá Rónkẹ́! Ṣé ẹ fẹ́ tẹ̀lé Rónkẹ́ ni? Ìyá Rónkẹ́? Ẹ má lọ wá o. Ìyá Rónkẹ́ ẹ má lọ wá o. Ìyá Rónkẹ́. Ẹ jẹ lẹ́sẹ̀ yín. ẹni kò lè dání mú tó wá dènà ní. Mo mọ̀ dáràn. Ìgbà mi ó mọ̀ ti pé gbogbo ẹran ọ̀gbẹ́ lọ. Mo rógo. Olúbùnmi àti Olúkúnlé àwọn wọn wá pè mí wọ́n ní mọ́tò gbá Rónkẹ́. Nígbà tí mo dẹ̀ máa dé ìsìn báyìí mi ò bẹ̀rẹ̀ ọ̀gbẹ́ kankan mọ́. Bẹ́ẹ̀ ọ̀gbẹ́ mọ́ mi. Mo máa dáràn kẹ́. Mo pàdé Olúrìndé nígbà tí mo ń bọ̀ tó fa láìló bàgì lọ́wọ́. Báwọn olórí burúkú sì máa ń ṣe nu. Wọ́n padà gbà nínú ìlú ní kọ̀tà fojú. Olúrìndé? Aṣáájú ọmọ wọn ni. Wọ́n wá tàn mí kúrò ní ṣọ́ọ̀bù ni. wàhálà plus fitina ó tabara ilé ó ti tabara oko. ọmọ ṣáájú mi mẹ́rin sọ gbádùn lọ́fẹ́ fásitì fún ọ sọfílìsì náà níbo ọjà nọ́sẹ́ńsìtì ọyá mú yìí mú aláwọ̀ àbíkọ́ mú yàn. Ibi tó bá láwọ̀ tó lè gun mọ́fẹ́ tó sì nìsan. yìí ni. 3-1. Wọ́n kálukú mẹ́rin fúnra rẹ̀ o. àwọn gbáwọ́ wọn ṣáájú mi mẹ́rin. Yóò kí n ṣe jẹ́ bí ẹ̀pọ̀n. kìí ṣe pọ̀ ní bẹ́ẹ̀. Ẹ̀pọ̀n lélẹ̀ ìyàwó bí ṣe mí jọlọ́jọlọ́. kìí ṣe pọ̀. Àlẹ́pọ̀n. bàbá sì jẹ́ pọ̀ ni mo wá mọ fọkàn ṣe pọ̀. Ọmọ olè mi ní kí ẹ jẹ pọ̀. Láìsọ blue film. gbà. Ẹ̀wọ̀n ẹ̀rẹ́ bí ẹ̀pọ̀n nù. Ẹ jẹ bẹ́ẹ̀. lè jẹun tẹ́pọ̀ rẹ. Ẹ sì jẹ pọ̀ nù. mo ń fa pọ̀. Fáǹfà pọ̀. Ẹ tá ń jẹ nínú ìlú rẹ̀. Kódà balẹ̀ ìlú yóò jẹ irú ẹ̀ rí. Àwọn bàbá rẹ̀ jáyé nù. bẹ́ẹ̀ ń sọ. N táwọn wí dùn sí mẹ́ta lẹ́ran tá òkú ni. dákun ní ilé ọkọ mẹ́ta wọn ní ọkọ orin márùn-ún sí káwọ́ mẹ́fà ní kókó àmú méjì. Ẹ wo ẹja jẹ bíbọ̀ ọ̀yọ́ kọ̀ọ̀kan sí kájú ìtòkù. kò tẹ́sí ni Ẹ̀mí bí ẹ̀pọ̀n. ara dín yán. Kí ṣe pọ̀n ó gé síra wọn ni. Ibi ọmọ ni. sọmọ mọ mu. ọmọ mọ mu. Ṣé ń jà yín? Báyìí kò fẹ́ gbé ọ̀rẹ́ yín fún mi. Ìjà. bẹ́ẹ̀ ni mo ọ̀dẹ̀ ni wọ́n pẹ́ náà wá. Ẹ̀mí ò sì lè fómi tí ọ̀yà tàtú. Bẹ́ẹ̀ mọ̀. má bọ́ kọ́ ọ̀lọ́ kẹ́rin. Obìnrin tí ọ̀bà ti ya tàtún báyìí. tàtún. Ó dòdì. àmì sísè sínú. Ẹ̀mí fọkàn sí. Ẹ bóde o, èèyàn máa bí ìpàdé. Ọmọ àlè ọmọ burúkú ọmọ jáde-jàdí. Ẹ bóde, Olúkúnlé, Olúbùnmi, Olúrìndé, ẹ bóde. Tẹ́ ẹ bá jáde ń sìn, a máa dáná sun yín mọ́nu ilé yẹn ni. Ẹ jìnnà mọ́ rẹ̀ tẹ̀ bá jáde o. Ẹ bóde. Ẹ gbọ́ mi. Ẹ bóde sí báyìí. Ẹ̀yin olórí burúkú ọmọ mu àlè jáde-jàdí. Ẹ̀yin ọmọ tí bàbá yín ò kọ́, bàbá ìyá, ó bá wọn wò fò kalẹ̀. amọ́parọ́ mo fi ọkàn sí ẹ̀rìn gidi gan tara wọ́n fàjà olólọ́pọ̀ lọ ní. Ẹ̀gbọ́n mi jàrú ń kíta jí lẹ́ranko ó tún táwọn bọ́ọ̀sì dé ta o. Orí yọ òdìlé o. ẹni orí yọ òdìlé o wọ́n dè mí ládé pàtó padà dé sí ló dè mí ládé ẹlẹ́dàá mi sànú mi mọ́mọ́ jẹ́ káàsìrí ó tú mọ́ jẹ́ káàsìrí mi ó tú àṣírí ẹ̀kọ́ ìtúlójú ewé.
ní gbogbo rògbòdìyàn báyìí iná pátàntì mi kọ́ yìí mo mọ̀ dáràn pátàntì mi ní irun báyìí kí ló wá máa gbóyàn àbí tí iná bá mú pátá yìí nìyẹn bóun ni ó ṣe kárí káàtì ìwò mọ̀ dáràn. Olúkúnlé má bọ́ta o Olúkúnlé má bọ́ta o lórí ẹ̀ràn èlò ẹ fẹ́ sún wá. Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ni ó hà ẹ pé kí n gbọ́ àwọn olúọmọ àníkẹ́ pé kí n gbọ́ àwọn olúọmọ àníkẹ́ pé kí n gbọ́ àwọn olúọmọ ìjọ̀gbọ̀n ṣe dání kan bá fọwọ́ kún gbogbo olé. Olúọmọ ẹ wá wo àwọn olúọmọ Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ni ó hà ẹ pé kí n gbọ́ àwọn olúọmọ àníkẹ́ pé kí n gbọ́ àwọn olúọmọ àníkẹ́ pé kí n gbọ́ àwọn olúọmọ ìjọ̀gbọ̀n ṣe dání kan bá fọwọ́ kún gbogbo olé ẹ jẹ́ ń ṣàlàyé ọ̀pọ̀rọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní kó wá ọmọ ìyá mẹ́ta ni wá ọmọ ìyá mẹ́ta ni wọ́n ti ní kò rẹ́wẹ̀lẹ̀ eléwẹ̀lẹ̀ ní wá o ẹni kò dùn mọ́ kó gbọ́dọ̀ sọ pínrín ajẹkúnyà ni ó jẹ ẹni kò lè dání mú tó wá ń dènà dé níní ajẹkúnyà ni ó jẹ tó bá ń gbọ́ sálárò bàbá sálárò àwọn ọmọ sálárò wọ́n wá di ọgbà fámìlì sọ́pọ̀ tí lọ olúọmọ ẹ wá wo àwọn olúọmọ Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tábí ń tọ́ Olúbùnmi Olúkúnlé Olúrìndé olúra dáadáa olórí ìbú ló kọ ìdílé yìí. Gbẹ̀gìrì àkọ́bí wèrè àkọ́bí òṣì ẹ̀kẹ́ rẹ̀ bẹ́ẹ̀ mú mọ́sánú epo bí n bá bọ́ lẹ́nu èyí bíi méjì ó tẹ̀lé ni ṣé bí wọ́n bá tiẹ̀ ń dárúkọ àwọn àkọ́bí tí ó yẹ kí ìlú rẹ̀ ó yọjú. èmi máa ń sọ̀rọ̀ mi tí wọ́n bá dárúkọ àkọ́bí mo sì máa ń náwó sókè. kà á dáa fún ọkọ ọba tó yọjú bí ọba ti yọjú yìí ni wọn ó fọ́ọ̀kì mọ́ ọ lórí nu. Gbẹ. mi ò mọ̀ ṣe kí ni. bí èyí bá ti orí ibú ara tiẹ̀ tó kórin eléyìí ó kóran tán ìdí kan gàgà òsì gàgà ń sín ni kọjọ yá kọjọ bàbá ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ ìwọ ojú gbà mí tí o ẹ̀yin méjèèjì wá kóra dáradára tí èyí tá a rò pé yọ́ọ̀yànjú ṣé yẹ kóun náà jórí rè ó pé jórí ìwọ̀n ó pé bàbá ẹ má pàbúrò mi o ẹsẹ̀ kan tí ń ẹ má pàbúrò mi o. ǹjẹ́ ọ̀pọ̀lẹ̀ náà yín bẹ lára yín lẹ́yìn tó jẹ́ wípé ó yẹ kẹ́ ẹ pawọ́ pọ̀ kẹ́ ẹ lọ rè é ṣiṣẹ́ bí bàbá yín ó ṣe kúrò nínú ibi títí ń sìn gbà kẹ́ ẹ fàáyọ kúrò ń bẹ̀ èyí náà tún wá ń dáràn kiri ẹ wá mú ọkọ̀ ìdílé yín ẹ sọ́dọ̀lú dáràn. olú ọmọ làwa wà á ń lórí dáràn. orí ibu ni bí n bá tún gbọ́dọ̀ ọmọ lẹ́nu rẹ tí n bá gbọ́ ọ lójú. Ọlọ́run ọkù iṣẹ́ o jọ wọ́n ń dẹ̀yìn tí wọ́n ń dà yín. Àgàsà líka. Kẹ́yìn náà wò ó ṣé n tó yẹ kọ́mọlúàbí ọmọ ìṣẹ̀lẹ̀ ìṣeun ẹ tún lọ rí gbẹ́ran lẹ́ran
Òun ọ̀bá gbọ́n. Ìmọ̀ náà àwọn àbúrò rẹ̀ wọ́n. Ibóbìnrin lòun. Ó ti ẹ̀jẹ̀ pé padà sùn ló kú kán inú ilé yín ni. Àbóbìnrin kọ́, ṣé òye kẹ́yìn tẹ́ ẹjọ́ kùnrin ọgbọ́n? Ẹ wo àṣẹlẹ̀ mi ò pa ọ̀, wọn ò ní dá lábàá rárá fún yín o. Ẹ wá bẹ́ẹ̀ ṣe lọ rèé sanwó ẹran tẹ́ ẹ jí gbé. Láàárín ijọ́ méje kọ́dà kò gbọ́dọ̀ dín bọ́ bá dín. Ẹ mọ̀ wípé nígbà mo wà ń Ṣàngó Òde ní tí mo fagídí ṣe é ṣe kékeré. Àwọn ìjálè lóòótọ́ làwọn lágídí. Ijọ́ méje péré ẹ lọ rèé sanwó ẹran ẹlẹ́ran. Bí bẹ́ẹ̀ kọ́ gbòòrò ó gbé yín. Gbòòrò nìkan kọ́ ni ó wà padà gbé yín. Ẹ̀yin náà padà lọ rèé sí gbà. Bí bàbá yín ṣe ń ṣe gbà. A jẹ́ wípé fúnra yín lè mú pọ̀ ìdílé yín. Ẹ̀ṣọ́ dúdú dárùn òun sì gbà mí. Sáà lè máa lọ. Bẹ́ẹ̀ ti ṣe tán. Èmi ti ṣe tán. Ẹ wò ẹ̀yẹ gbọ́n mi méjèèjì. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ pé èèyàn ń sin ìgbà gan? Bíi pé èèyàn ń ṣẹrú ni. Bí pé kọ́. Bí ìgbà téèyàn ń si ẹrú kọ́, èèyàn ń si ẹrú ni. Irú ẹnu bẹ́ẹ̀ ò tún ní lẹ́fù. Ó yé yín. Irú ẹrú bẹ́ẹ̀ ò lè bá wọn pòwe pé ẹrú ní bàbá ọ̀nà lójì. Kò ní ẹbí kò lára. Tó bá wọn ni. Ẹrú kẹrú abilala lẹ́nu ni. Ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn ẹrú tí ò ní lẹ́fù ni ẹrú tó ní kàtígórì. Ẹrú tí bá mi ṣe. Ẹrú búkú abilala lẹ́nu. Ẹ jọ̀ọ́, tá a bá wá rí owó ẹran ìyá Rónkẹ́ san, sípò náà máa lọ ṣerú nìyẹn. À ń lọ fẹ̀wọ̀n gbára wo ni? Kí ló rí òpó bàbá mi ń ṣe? Bàbá mi ń ṣerú ni. Láàárín ọ̀bá ti rí san, á ṣerú ni. À ń lọ ṣerú ni. À ń lọ fẹ̀wọ̀n gbára wo ni? Táwa nínú rí o dùn. Ní èjì wa kéékèèké kálọ̀ lè máa fi ṣerú. Tó tún wá mọ tó tún wá fọ́ ni. Tábà tún lọ ṣerú. Wọ́n lè sọ pé ká lọ mọ kónú sálángà àbí ká mọ wọnú sálángà ká mọ jáde ká mọ lọ lẹ́mẹ̀wá lójúmọ́. Kódà wọ́n lè ní ká mọ pọ́n tọ̀. Ó sì mọ̀ pé bí tán fi sáà bọ́ọ̀dù èpè sí ó ṣòro dalẹ̀ sí. Bẹ́ẹ̀ ni o àìmọye àwọn tí wọ́n sì ń tọ́bi tí wọ́n ṣe pè sí. Àwọn ọmọ kàtánù. Mo ti rán àbáyọ. Nínú oṣù yìí bàbá ó jáde kó nu oko ẹrú. Lọ́nà wo? Ṣé yóò fò ní àbí yóò gbé ara rẹ̀ kó yóò lọ fẹ́? Mo ti ń wò mí, mo ti ń ṣèdárò ara mi. Irú skíìlì wo ni fẹ́ gbówó ní ẹ̀wọ̀n tá a ti fẹ́ lọ́mọ ṣerú báyìí? Iye tẹ́mi ìjókòó tí mò ń lò ní. Kò tún wá sọ̀rọ̀ bá mi. Ẹ wo, mo fẹ́ ká ṣe gbogbo ìgbìyànjú wa, ká fa gbogbo apá wa, ká rí pé ara kámẹ́rà fóònù. Tá bá ti ra kámẹ́rà fóònù, ẹ dá yòókù dá mi. Ẹ jẹ́ kó ń bọ̀ láti rówó yẹn. Wọ́n sí déplé. Ṣé o mọ̀ pé lọ́jọ́ òkú erin oríṣiríṣi ọbẹ̀ lè yan ọmọ rí? Nígbà tá a ti nílò àìdíà ní ìsìn, ọwọ́ àmì tí ó lè wọ́ọ̀kì wa. Wọ́n ní mo ti ń ronú rẹ̀. Nígbà bá ra fóònù kámẹ́rà, kí la fẹ́ fi ṣe? Ẹ wo, wọ́n bá jẹ́ tológun, wọ́n bá ti rí fóònù. Wọ́n bá ti rí fóònù báyìí. Ẹ dá yòókù dá mi. Ọ̀dà bó láti rówó fóònù, owó ẹran là ń wá. Ọ̀yàn ọmọ wá wò kí. Olúọmọ ẹ wá wo àwọn Olúọmọ. Mọ̀mọ̀ jẹ́ ìṣerú ọlọ́run. Olúbùnmi olúkúlé olúrìndé. Àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ni ó hà. Ẹ pé kí n gbọ́ àwọn Olúọmọ. Ọmọ jẹ ságbáàkù. Abade sadaka sabatan Nabi Muhammad. Àǹtí mi. Ṣàánú mi. Ṣé wọ́n fún wa lówó ni? Wọ́n fún wa lówó àmọ́ ẹ̀gbọ́n òun ní ránú gbà o. 15 naira wọ́n fún wa 15 naira. Ṣàánú mi torí ọjọ́. Ẹ ránú gbà. Abade sadaka sabatan Nabi Muhammad. Ṣé wọ́n fún wa lówó ni? Wọ́n fún wa lówó ni o. Ṣàánú àǹtí mi. Wọ́n dàgé Èlò ní bẹ́ẹ̀ ní sùúrù jẹ mọ́. Yàrá tí ò ní nǹkan náà. Ẹni tó ti lápá ni 1,000 2,000 3,000 3,002 àti 15 naira. Ẹ fún mi lówó wẹ́wẹ́ òun kì í fi mu ohun tútù. Lọ gbádùn. Ní sùúrù. Má kò wọ́n sọ ojú wa. Èèyàn kan ti ń bọ̀ látòkè. Ẹ ṣàánú mi torí ọjọ́. Ṣàánú àǹtí mi. Abade sadaka sabatan Nabi Muhammad. Ẹni tí ya.
ẹ pọ̀ ìyàwó nílé ará àdúgbò ni. Ṣé ìmọ̀tàn yìí iṣẹ́ ìfẹ́ pé o. náà mo fẹ́ sọ ní ìsìn. lẹ́nu ògbó sígbó. ó máa fẹ́ kàn ṣe lọ bẹ́ẹ̀ ni. a ṣe àmọ̀ ṣe lọ. ṣé o lérò pé tí mo ṣe sọ̀rọ̀ ọ̀run ni tí mò ń dijú kan tí mò ń dijú méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà sọ̀rọ̀ ọ̀run ni ọ̀rọ̀ ọ̀run náà ìwọ náà bọ̀ sẹ́yìn wá nínú bí gbogbo rẹ̀ ti rọ́ láti rẹ̀ náà. ní nǹkan tó ń ṣe bí akéwì kókó máa ṣe gbà yẹn ọlọ́run fún dáńbẹ́ látọ̀run mo lè ṣe o. ọmọ ọlọ́run ti standing by látòdì náà níṣẹ́ mi. àmọ́ ìwọ náà mọ̀ fi kàrámọ̀ sí i mélòó náà ni ìfẹ́ẹ̀tì tó fi sí kó tó di pé ojú tó ti fọ́ fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ ojú ti ń wó báyìí mo mọ tí mò ń sọ ẹ mọ̀jà mọ̀ bára wa jà sáfọ́jú mọ̀ ń dráàgì sáfọ́jú mọ̀ ń ríran. ẹ sẹ́yìn mi tẹ́lẹ̀ náà. tàbádé sádàkà sábàtà náà bí mo máa ń wọ́n tó lójú tó dráàgì ẹ sẹ́yìn mi tẹ́lẹ̀ náà. ẹ sẹ́yìn mi tẹ́lẹ̀ náà. mọ̀ wọlé olójú méjì ò mọ yọlọ. wọn mọ. ẹlẹ́mẹ̀sẹ̀ méjì ò mọ yọlọ. wọn mọ. ọlọ́run mi ń dára ó ń dára ó ń dá lóòótọ́ ọlọ́run mi ń dára àìmọ̀ya kúrúkù ní gbogbo mọ̀lẹ́bí mi. tàbí mi ò jẹ́ kí n rọ́kàn fẹ́ owó yìí jẹ́ kí ìṣòro ayé mi jẹ́ kó lọ ó yá gba owó yìí. ayé yín fẹ́ ta ni. ayé mi fẹ́ ta báwo. báwo láyé yín ò ṣe ní ta. ayé mi ò lè ta o. pẹ̀lú èlò tẹ́ mú lọ ọrùn ti wọ owó olórí burúkú tó wà lọ́wọ́ yín ìṣòro ayé yín kẹ́ rọ́kàn fẹ́ ẹ̀ ní rọ́kàn fẹ́. èmi máa rọ́kàn fẹ́ mi ní kẹ́ gba owó yìí. mo ní mo máa fún yín lówó ìṣẹ́. Olúkúnlé máa ò lè fún lépè ó rí bó ṣe rẹwà ní tí ò tún rọkọ ìgbé pilẹ̀ ń jà. ẹ̀yin lè pè ń wọ́n lè pè máa jà àwọn olè wá ọlọ́run sí. ẹ pé o lè jà mí èyí máa gba owó ìṣẹ́. ẹ dẹ́kun wọn lówó tẹ́ ẹ fún wa wọ́n lè fi. tó ẹ yóò fọ́jú. sọlájú ni. ẹ ṣàánú mi nítorí ọdún. ṣé n tẹ wá wọ wọn lè gbowó yìí alẹ́ lè gbowó yìí máa fún yín. ẹ máa gba owó ìṣẹ́. ẹ gba owó yẹn máa. yéé ó ti ìyàwó máa fọ́jú o olórí burúkú láti ẹ̀ ní kú re pẹ̀lú bẹ́ẹ̀ ṣe nà ó lọ sí onídìí gan. ẹjẹ ìfọwọ́ yẹn pẹ́. má mú ọfọ kan sówó. sábà bó bínú ni. gbogbo ogun bẹ́ẹ̀ kọ́mọ bá yín lọ bẹ́ẹ̀ wúlò bá gbóyún ẹ̀yìn yóò fẹ́ kò tẹ́lẹ̀ kù gbogbo èpè rẹ kọ́mọ bọ̀. kọ́mọ gbé pé wèrè ẹ lọ kò ní dáa fún onídìí wèrè. ẹ já mọ lọ. ẹ ṣàánú mi torí Ọlọ́run. sàdé ẹ̀gbọ́n mi o. ẹni sòrò àwọn ọkùnrin tó wà lọ́ọ̀kan ó dà pọ́n rí i pé ọ̀fọ́jú o wọ́n ti rí gbogbo tí ń ṣẹlẹ̀ bí kò ọjà o wọ́n ní kò ọjà o mo ní ọjà o mo ní ọjà o. àbúrò mi mo dáràn. àwọn olúọmọ àníkẹ́ pé kí n gbé àwọn olúọmọ. kó ìkọ kà mọ. ẹ má sọ ní kàwókàwó èmi sì ràn kókó yìí kì í sáwó. torí nǹkan kọ́ yìí sọ fún ọkọ kọ́kọ́ bubú gan gbà tó. rárá ntọ́ kọ́kọ́ jẹnu. inú ni máa ń sọ kìtì. káwó tí mo ní ọkà ọ̀rẹ́ mọ̀ jẹ kọ́ọ̀tì kìíní bọ. kámílù kọ̀ǹpónì kí n mọ̀ káwó kí n mọ̀ jẹun ọ̀gbẹ́ni máa ń gé búrẹ́dì o. ìfẹ́ po búrẹ́dì tí wọ́n ń jẹ. mọ́jọ jánu rẹ̀. bàbá jánu rẹ̀ bẹ́ẹ̀ fi sí gbígbé ni. yá máa sí jọ̀bọ̀jọ̀bọ̀. bí bàbá látàn bá sọ̀rọ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ nù. káfó gbó rẹ̀ pọ̀ ìṣàkóso gbó rẹ̀ yọrùn rẹ̀. káàkó ò ti pọ̀. ẹrùn kẹ́ẹ̀ fúra. ó ní ta fẹ́ fi ṣe. ṣé mọ́tò yìí ṣé ẹ̀rọ wo ti bẹ̀rẹ̀ lẹ̀. a bá fi kún ilé ìtàkùn ní ìpamọ́ tọ́lẹ̀ ní ìjú tó ti ta àkókò àti lọ́ọ́ lè san fún mi ti dájọ́. bá ti dọ̀la kan lọ sọ ó yà lẹ́ràn ẹ̀ náà. owó òye lẹ́ran àbí ká mọ́ tọ́jú rẹ̀ kó pé tí bàá mi ní kókó lákọ̀ọ́kọ́ ná. ṣé ẹ rí bàbá sanwó ìyẹn lẹ́ran owó fóònù yìí. kára fóònù. èmi sọ bẹ́ẹ̀ fóònù kámẹ́rà. fóònù ń ṣe kókó. fóònù tí ó kò wọ́n ní sùúrù. sani ìyanu wẹ́ẹ̀lì. ìjọba àwọn èèyàn máa ń sọ pé kọ́ máa ń sọ communication. ìṣe di sísè. ó yọ communication ń wọ́n ní kókó. sani ìyanu wẹ́ẹ̀lì jẹ náà. wọ́n ní àyìn. sẹ́wọ̀n pé mo mẹ́rin tí ń ẹnu tá a fún wa lówó yìí ná. ewé ẹ̀gbọ́n tí mo sọ pé àdúrà rẹ̀ ò ní gbà mí. àdúrà rẹ̀ ò lè gbà ọmọ fún níbàrà wà só ẹ̀dẹ̀wó ẹ̀rọ owó tẹ̀. wo má fi lè gbà ń panu wúlò tààrà. olúọmọ ẹ wá wo àwọn olúọmọ. ọkọ̀ wà só. Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ní ọ̀hà. ẹ pé kí n gbọ́ àwọn olúọmọ. àníkẹ́ pé kí n gbọ́ àwọn olúọmọ. àníkẹ́ pé kí n
ilé tèmi rè. Ok, mo mọ̀ yín dáadáa sá. Ó mọ̀ mi dáadáa. Gan, mo mọ̀ yín. Ṣé gan sá? Gbajúmọ̀ ni mí. Bẹ́ẹ̀ ni. Gbajúmọ̀ gidi ni mí. Bẹ́ẹ̀ ni sá. Tẹ pé ó fọwọ́ ra lọ́wọ́ kó tó máa lọ. Ẹ ṣé sá. Ẹ sá. Wo kó o pè mí o. Mo máa pè yín sá. Pè mí lórí aago mi o. Ọgbọ́n. Yes sir. Thank you sir. Pè mí lórí aago. Mo máa pè yín sá. Ṣé o gbọ́? O ṣeun ó jèrè. Àmì sá. Ẹ ń tọ́jú ẹ̀. Wo bí. Ọ lọ ṣọ́ọ̀bù rẹ ni. Kí n tí àti pé ara ti fún yín náà ni. Ara ti fún yín pé mi ò lọ ṣọ́ọ̀bù lẹ́ẹ̀ṣẹ́ gbé ọmọbìnrin yẹn wá sínú ilé. Ọmọbìnrin wo? Ṣé mi ò rí yín ni? Ṣé mi ò fojú méjèèjì rí ẹni? Mo ti mọ̀. Ṣé wọ́n fi ṣe ẹ ni? Látọ̀rí obìnrin àkọ́kọ́ dórí 12. Ṣé wọ́n fi kíní ṣépè fún ẹ ní kíní? Ṣé wọ́n fi ṣépè fún ẹ ní? Kí wọ́n fi ṣépè fún ọ? Kí wọ́n fi ṣépè fún ọ? Ṣé a lè ràn yàn lọ́wọ́ mọ́? Ká rí èèyàn ní oòrùn kó sì ní ẹ dákun ẹ ràn án lọ́wọ́ ká sì ràn lọ́wọ́ àti jẹ̀bi sáàjẹ̀bi ayé nù. Sáàjẹ̀bi ayé nù. Olórí ìbò mú mi. Ṣéèyàn lè rí èèyàn láti bí yìí. Wọ́n padà da páànù bo ibi tí fáńsì búlọ̀kù wà. Wọ́n padà da páànù. Ká má lè ràn yàn lọ́wọ́. Ká má lè ràn yàn lọ́wọ́. Ṣé kò ràn ọ́ pákú? Tóun ọ̀bá lọ́kọ̀ àwa tọ́lọ̀ ń wájú ogún ọkọ̀ fún ká má lè fi ràn yàn lọ́wọ́. Àwa wí tí wọ́n ní wọ́n fi kíní abẹ́ òun ṣépè fún. Ọba kò ń bínú kò ń jà olórí burúkú ló máa ń bẹ̀rẹ̀ o ṣé wàá pé bọ̀bọ̀ olórí ọ̀dọ́ yẹn ó ti lọ gbó lọ́wọ́ ṣáàmà ó náà fẹ́ pín fáwọn ọmọ ìlú àwọn ọ̀dọ́ ìlú àbí kinní kan ṣé tí wàhálà bá ṣẹlẹ̀ ṣé àwọn ọ̀dọ́ ìlú ló máa lọ kojú wàhálà. wọn lè dúró tán. Babiyala. Ẹ dákun. Babiyala. Ẹ dákun ẹ tẹ̀wọ́. Babiyala. Àṣírí ẹ̀bọ̀. Babiyala. Aládùúgbò. Babiyala. Ẹ dákun. Babiyala. Ojú orí rẹ̀. Babiyala. Aládùúgbò. Babiyala. Ẹ dákun ẹ tẹ̀wọ́. Babiyala. Ẹ ṣàánú ẹni tọ́lọ́run ọ̀dà pé o. Bọ̀dé eléwu lórí. Ẹ ṣàánú mi rírẹ̀. Ẹ ṣàánú mi. ẹni Ọlọ́run bá bùn kó fún wa o. Àṣírí ẹ̀rí nǹkan tí mo rí. Babiyala. ètò ọ̀la nìyẹn ṣé kìí ṣe àfọ́jú Babiyala. ẹ̀rí kàkà ẹ̀ ni. Afọ́jú lélẹ̀ náà. Chairman padà kí ló ń ṣe ẹ èèyàn tó pé gan ṣó nírú kàkà yẹn ni. oyè ìpele ìrìṣà jẹ́ kí n sọ kí n bọ̀ fún yẹn gbogbo ṣìnà mo ti ṣe gbogbo ọmọ mo ti lá mi ti ṣàfọ́jú rí. ilé mo fẹ́ tọ́lé wò. Mi gbọ́ rí afọ́jú. ìwọ ọjọ́ lọ bá mi bá oyè bá mi bá sọ̀rọ̀. Ṣebí kò ti wá ni káfọ́jú wá. lọ bá mi bá sọ fún pé àkọ́kọ́ fẹ́ rí i má fọwọ́ agídí mu o ó yẹ ẹnikẹ́ni gẹ lóbìnrin o tí wọ́n bá mi sọ fún pé tó bá wà pẹ̀lú mi fọ́jọ́ kan máa fún lọ́wọ́ 10. Afọ́jú tí kò ríran èyí tó kọjá sí ni o má lọ mú afọ́jú. Afọ́jú tí ò ríran. ọwọ́ mẹ́wàá ti pẹ̀lú afọ́jú aláyé o. Tẹ́ńbè máa ní. kì í ṣọ̀fẹ́ ni. Tẹ́ńbè mo máa fẹ́ sanwó. báwo rí i ó ti dé. Ẹ dákun ẹ tẹ̀wọ́. Babiyala. Àṣírí ẹ̀bọ̀. Babiyala. Ẹ tẹ̀wọ́. Babiyala. Nǹkan 5 naira. Babiyala. Nǹkan 10 naira. Babiyala. Ẹ tẹ̀wọ́. Babiyala. Wọ́n fẹ́ fún wa lówó. Wọ́n fẹ́ fún wa lówó. Owó. owó wo náà fún ọjà yín ti tà báyìí aláyé ló fẹ́ pọ̀ sí. Àlàyé wa yẹn. Ṣé ẹni sùúrù. Ó ní ìdàgbẹ́gbọ́n yín ó ní ìdẹ̀. mo fẹ́ wọlé jáde. ọwọ́ 10 lẹ́yìn náà. Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí lówelówe èmi ò fẹ́ràn kéèyàn máa fẹ́ràn bá mi sọ̀rọ̀ o ibi ẹ bá ń lọ gangan ni kẹ́ ẹ ká kókó lórí ilé kẹjẹ mọ iye kẹ́ tó gbélé dúró ẹ̀yin sọ̀rọ̀ ẹ̀ lára ayé kan fẹ́ tọ̀ síbẹ̀ wọ́n jẹ́ pàpá ni ẹ̀yin wọ́n fẹ́ wọlé jáde ẹ dákun sá akọ́lé kankan lẹ̀ téèyàn kan lè mọ jáde ní tí bá ń fíìsì gangan ni ẹ sọ fún wa ẹ má fún mi ń gbódídí sàn o. Kí ni
ṣẹlẹ̀ àárín. àwọn kan wọ́n wà wọ́n lálàyé kan fẹ́ tọ̀ ọbẹ̀ kò sí yá. àlàyé fẹ́ jẹ́ṣẹ́. ṣúra láyé wa tó wà mẹ́ ó fẹ́ lùlù ẹ̀gbọ́n yìí ó fẹ́ dẹ̀rú ẹ̀. tí n bá gbọ́ yín yé ẹ̀yìn aláyé yín ti ń fa sìgá ń bí ta ti kọjá mu ọbẹ̀ bẹ́ẹ̀ gbọ́n mi sùn kó fún 10,000 kò fẹ́ dá fàlàyé yín aláyé yín ọ̀fẹ́ sóríire ọbẹ̀ báǹtì mi sùn sáǹtì mi jólóso káwá ní pọ́lì rẹ̀ burú tán afọ́jú lòun máa ń fẹ́ ṣe ẹ ní sùúrù náà ẹ wọ́n làbúrò ní sùúrù àti pàápàá ṣé ojú aláyé yín fọ́ kò rí páfọ́jú dẹni amúkọjá káwọn wo sẹ́fún kán ní kọ́lọ̀ lè bá fọ́jú sùn ṣe kọ̀ mọ́ná sábó ní àbáni kọ́lọ̀ lè káfọ́jú jọ. ogun fẹ́ lọ aláyé yín jẹ ní 10,000 wọ́n sọ. 20,000. ìgbà ẹ̀bẹ̀ mú kí wọ́n wọlé kí wọ́n sì jáde. nínú ibo. lára mi. ṣé ẹ fọkàn sólóso nìyẹn ni. mo fọkàn sí. ẹ mọ̀ ń pẹ̀kẹ́ mọ̀. ọmọ tó wà nílẹ̀. kí ló wà lẹ́sẹ̀ mọ̀ pẹ̀. sí bàbá wa. ní kò ní sẹ́yìn wá. ọmọ pa ń wówó. ẹ̀yìn yóò ní kẹ́ẹ̀dé olóso gidi ọ̀sán gan. kì í ṣe. ẹ mú mi lé ẹgbẹ́ mi débẹ̀ ẹgbẹ́ mi lọ ibi tí wọ́n wà. mo dáràn. mú mi débẹ̀. olúkúlé ṣó fara mọ́. kí la fẹ́ ṣe alárò òun ṣé kí wọ́n mọ ní kó ẹ̀sùn kó ẹ̀wò ni. ẹ mú mi débẹ̀ yìí ṣe. ẹgbẹ́ mi débẹ̀. ẹ wo ṣe mọ́ pàrọ̀ fún yín orin ó ṣe ń di o. ní kọ́ bá bí ara máa gbé mi débẹ̀ gbé mi tàbáyé o ẹ máa dá sí àwọn dá mi ń dá o. àwọn ọmọ oró kò jẹ́rìí èyí dọ́kídán ẹ̀rọ aṣẹ́dẹ́jẹ́ àìmáyé kó mìlú gbẹ̀gbẹ̀ ẹ dúró. mo ní kọ́ máa mi mú wa oyè yìí torí pé mo láìkì ẹ̀ ní. ẹ wo ẹ mọ sọ̀rọ̀ jìnnà ẹ láìkì wọn lè fẹ́ gbọ̀n tán lásán ni kẹ́ ẹ fún wa lówó. ọmọ burúkú ni wọn lè fẹ́ fún wa 10,000 ẹ fún wa 10,000 kẹ́ ẹ sì gbọ̀n tán ẹ fẹ́ gbọ̀n kẹ́ ẹ bá mú wọn ká máa mú wọn lọ. ṣé òun dá òtí mi ni ṣé irú mi màá ṣèlérí mi ní mú ṣẹ ni. owó tí o tó faná lè fi ń fa ní ẹnu sẹ́yìn tẹ́ bá ní 10,000 yẹ kẹ́ mọ̀ fa sìgá 20 naira ni. ǹjẹ́ wọ́n dá wa lóhùn 10,000 tí wọ́n fẹ́ fún wa jẹ́ àgbà ọjọ́ àmọ́ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ti bàbá ẹbí kí wọ́n wọlé kí wọ́n jáde ni. àpamọ́ ọlọ́run àti gba pátá ǹdí èèyàn náà ń gbà mí mọ̀mọ́ lágbára. ọmọ wọ̀ọ́rì. irú wa a lè máa fa sìgá 20 naira àmọ́ kò sí iye tá a lè ná lórí kinní. àwọn kan wà tán tẹ fọkàn sí ná ẹ jẹ́ pé wọ́n lè tàyà wọn. ọmọ ọba mo fọkàn sí ó ní ẹ. ta ni wọ́n fún mi ta ló fẹ́ gbanú àbẹ́yẹjì. olúkúlé wàláyé o ti ṣe nǹkan kan náà o ti ń kówó lẹ̀. ṣé wọ́n ti kọ́ fún ọ. àti ẹ̀kọ́ wọlé náà o jáde. ṣé òun dá òtí mi. mo ti gbà á mọ̀ ń kà lọ rí. o ti kówó fún wọn. jẹ́ ìfọwọ́ mi bowó ọmọ tá a fẹ́ fi ṣe òtọ́ ló bá bá wẹ́. torí tọ́wọ́ ẹ̀ ṣe bọ́wọ́ yẹn ọwọ́ ẹ̀ máa lọ bá kinní ilé náà ó ní mo kówó fún wọn ṣé màá kówó fáwọn ilé wọn wà ní mi ní ṣe ọkọ ni nínú ìlú yìí ṣáà ilé wọn lè dá mi mú ni. bá yín dá àbọ̀dá tí ń fa sí ẹ wo tẹ bá fẹ́ tọ̀ sí ẹ̀rọ tọ̀ sí o àti pàápàá kálí hòtẹ́ẹ̀lì lè fẹ́ gbé ọ lọ bóyá kẹsàn-án hòtẹ́ẹ̀lì fún mi kẹsàn-án ọmọ náà gbó. ìwọ̀n jẹ́ wọ́n sẹ́mi wọ́n gbọ́dọ̀ wà. ìmọ̀ bí àwọ̀ ẹ̀jẹ̀ wọn. ó máa ṣiṣẹ́ tẹ́ǹbì. ṣó máa rìn fún rẹ ní abẹ́ máa mú wọlé wa. ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní ṣèfẹ́ láti bí. ọmọba ìwọ bá mi mú gbẹ̀yìn mẹ́rin. farabalẹ̀ máa rìn. lẹ́yìn tí mo pàdé mi. kí lẹ máa ń fà ṣé kò fún yín sìgá. ọ̀dà ṣé wọ́n jẹ́jẹ́ o. ṣé kò fún yín sìgá. ẹ wo sẹ́rí ìbánikẹ́ fún mi St. Maurice àmọ́ ìbàdí àǹtí mi ló ń yí bí Boris yìí ẹ̀rù Ọlọ́run bá mi lọ. àlàyé bá bẹ́ẹ̀ ṣe dáadáa. ìrora sàǹtí mi o. ọ̀rọ̀ dà kọ́ sáà. ọkàn ya fọ́tò báwa náà ká ya àyà mi ná. aláìní rònú àgbàlagbà ṣé ń tọ́ yẹ kí wọ́n mọ̀ ṣe nu kọ́ mọ̀ yà ọ́ èèyàn ní ara fóònù ìfi ń yàrá rẹ̀ ṣé ń tọ́ yẹ kọ́ sọ ló ń sọ yìí. ọ̀dà dúró ná ńgbà tá a ti ra fóònù ní ìsìn fọ́tò lásán ló ń fi yà kí lára fóònù fún gan. ṣé wọ́n kọ́ lẹ̀gbọ́n wa ń bá sọ̀rọ̀ ni ìwọ kọ́ mọ̀ bá wí orí ń ta ọ́ ni ọtún sì ń fi mí ya fọ́tò mọ́ lẹ́fìlà mọ́ ọkọ̀ọ̀rún àbí kò dùn ọ́ tí n bá lé ọpọlọ àwọn ọmọ ọrùn fọtí káàkiri orílẹ̀-èdè yìí.
ọpọlọ àwo àmọ́ sí ìwé kódà bí ọba yìí lè sọ ọpọlọ àwo mọ́ àbúrò mi yọ ọmọ ọrọ̀ tí kì í ní o kò sí sọ tí kì í ní ọmọ rà bí àwọn yahoo Sabina ní ọmọ ọrùn. kọ́mọ ọrùn Sabina o ọmọ Sabina làgọ́ ẹ̀kúta ni. ṣé kìí ṣe ìtọ́lẹ̀ ẹ̀wọ̀n lọ́rọ̀ tí ọmọ sí. irọ́ o kìí ṣe ìjàpá mẹ́ta o èyí tí ẹ̀yìn mọ̀ tán jẹ́nẹ́tọ̀ fún àìsí. níbo ló kìkì o àmọ́ mọ̀jẹ̀ káàbùrù mi ọ̀rọ̀ ti dákun ọ̀yà kí láti fóònù sí nìsín. ẹni sùúrù ẹ má ṣe mí gìrìgìrì ṣe bá ti ra fóònù iṣẹ́ kù sọ́wọ́ Janet. Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ní òhà. kí ló dé. ẹ má bínú àwọn tó ṣèlówó náà ló lé ìwọ pọ̀ gan gbogbo yàrá ló ti gbà tó. wọ́n gba gbogbo yàrá tán. yàrá tó wà nísàlẹ̀ ni mo sáré lọ́ba yín jù sí. ṣé ò bọ́ sí gbangba. sálẹ̀ lọ. ẹ wò ẹ mọ̀ ro tí a mọ̀ o àwọn tá a jẹ́ kọ́sítọ́mà gangan yìí ẹ mọ̀ ro tí a mọ̀ o ó yẹ kẹ́ ẹ ti ní rìsáàfù kan ẹ mọ̀ fúru wa àwa kẹ́ ẹ fi lẹ́ǹbẹ́. hello ǹlẹ́ mọ̀ bọ̀ bọ́ bá débi àmọ̀ sọ mọ̀ bá ti débi àmọ̀ sọ mọ̀ bọ̀ ìwà lọ́mọ wọ́n gbé kínní bọ̀jọ́ wọ́n gbé ọ̀rẹ́. ẹ wá wo àwọn OLUOMO Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tàbí ń tọrọ ọmọ ní òhà. ẹ pé kí n gbọ́ àwọn OLUOMO àní ká pé kí n gbọ́ àwọn OLUOMO. ẹ wò ó inú mi dùn ayọ̀ mi kú. ṣe rí gbogbo wa ẹ mọ̀ ìjà mọ̀ lọ́ra wa pẹ́ só ti yẹ yín àwọn ọmọ pàrọ̀ ọmọ mọ̀ lókun olóríire ọmọ ni wúgẹ̀. nígbà tí mo sọ fún yín pé kẹ́tẹ́ kára fóònù yìí pé mo nígbà tí mo fẹ́ fi ṣe mo níbi tí mò ń lọ kẹ́ ti wá rí báyìí. ọ tẹ̀kì gbẹ̀yìn ayé ẹ fẹ́ ní. wàhálà yìí mo parẹ́ mọ́ gbọ́. gbogbo ara ọkọ làákà rẹ̀ mọ́ ẹjọ́ síbi tí ọ̀dà. Ọlọ́run ní páyọ̀ lórí kó má fi rùn wọ̀nyí. Don't leave me. fóònù yìí á fi jókòó. kò lè dání mú tó wá ń dènà dé níní ajẹ́kúnya ni ó jẹ tó bá ń gbọ́ sálárò bàbá sálárò àwọn ọmọ sálárò wọ́n wá di ọgbà fámìlì sọ́kò tí lọ. àwọn ọmọ ènìyàn mẹ́jọ rẹ̀ wá sọ́dọ̀ baálẹ̀ ẹ̀yin ọmọ ẹ tẹ́ ẹ sọ fún wa èyí olójókòó yìí ẹ sọ fún wa. ẹ̀sìn bàbá olóyè baálẹ̀ káró lé o ẹ ní kú rèwerèwe ikú kì í pẹ̀ta lójú ọ̀ràn. ṣe ń jáde tán. bàbá wa òjò lówó lóòótọ́ ni bàbá wa jẹ bàbá wa òjò lówó wọ́n sì mú bá mi sáà mọ́ àmọ́ wọ́n ṣèlérí kan pé àwọn ò fi bá mi lẹ̀ tí bá mi bá san gbèsè náà jẹ. bẹ́ẹ̀ ni àwa méjèèjì tàtẹ́ ń wò wáyé sẹ́ẹ̀rí pé wọn ò pé kúrúkù ni o àjọ ń sanná nínú òjò nú ẹ̀rùn ni nínú ọ̀rùn búkúbúkú àwa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìjọ kan ikú ti fẹ́ lajẹ lórí ẹnu iṣẹ́. wọ́n sọ tán. kán lè ba àmọ́ nǹkan tí ń spísìn ni. wọ́n sọ̀rọ̀. àṣàròwó àṣẹ́ni ẹ̀ sí bàbá wa òjò lówó bàbá òjò lówó sì sọ thank you kẹ́sì fi bàbá wa lẹ̀ ẹ̀kọ́ ẹ̀ fi bá mi lẹ̀. ẹ fi bá mi lẹ̀ sọ. àwọn ẹ̀ka wa ń sunkún. ṣe fẹ́ jẹ bá mi. kí ni ń fi sìn gan ẹ wá ń fọwọ́ ọ̀la ẹ̀mí gbá lójú. ọ̀rọ̀ wọn sọ ohun. kí wọ́n wí. gbogbo ohun tí wọ́n sọ yìí ò yé mi kára ó le. ẹ dákun sí èsè pé wèrè kó imi ọ̀lẹ̀ mọ́ yín láyà. ṣé ẹ yọnu rí ni àbí wọ́n tọ́jú yín rí. bí o ti bọ̀ àṣẹ ẹ fẹ́ fọwọ́ lágbára lójú ni ṣé ẹ fẹ́ dúró bẹ́ẹ̀ mi jẹ ni ẹ fẹ́ bà wọ́n jẹ. bàbá ọjọ́ àti sùn bẹ o ẹ̀rọ tọ́jú àti sùn o. ẹ wò lóòótọ́ wọn máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ àti sùn àwọn bí mo ti ń wo iye ẹ̀yìn lọ́jọ́ àti sùn ẹ wá bẹ̀rù ọjọ́ wọn òjò lówó ìgbà yìí lọ́la ẹ̀rùn ní sùn ẹ̀rùn ní ẹbọ mi wọn bàbá o.
ẹ mọ̀ gbà mí tí wọ́n ń wí yóò yé mi. Ọlákúnlé. Bàbá. Ṣé ẹ̀rí wà lọ́wọ́ tí yín? Mi ò mọ evidence ń bẹ. Ẹ̀rí mọ̀ jẹ́ mi ìṣó ń bẹ́ ń bí. Ó sì sọ fún mi pé tí n bá fi hàn yín. Bàbá ẹ̀ là píopío. Mo wá lá píopío fi hàn wọ́n. ẹ mú jáde. Ẹ fi hàn wọ́n. Ẹ̀rí mọ̀ jẹ́ ìṣó kọ́ọ̀tù. Ṣé kì í sọ́wọ́ yín lẹ́bi sọ táǹkì rí? Nǹkan nù. Evidence nù. Kò sí èyí mi gan. Kí lè máa dé? Àmọ́ kí n má parọ́. Baálé ò ṣe tó yìí o. Baálé ti dàgbà. Gbogbo irun fúnfún tó rí lórí mi kíni ni torí pé mo tẹpá mọ́ṣẹ́ wàhálà iṣẹ́ ni. Wàhálà iṣẹ́ ni. Nǹkan tẹ máa ṣe fún mi nísìn. Gbogbo àwọn ọmọ tẹ máa ń wò nínú ìgbì ẹgbójú máa ń yìnbọn kan èmi nìkan. Tí mo fẹ́ bí. Sábàlá rẹ̀ kan. Oúnjẹ tèmi ni ò lẹ́yìn Ọlọ́run tó kù ní wọn. Ọlọ́run ti kẹ́ mi mo ti ló lọ. Ó ń bẹ lọ́wọ́ mi o. Ó ń bẹ lọ́wọ́ mi. Mo pè ní. Àmọ́ òun gbà balẹ̀. Ilé ìtọ́jà máa ń wọlé o. Balẹ̀ orílẹ̀ ta. Mo wà fún. Nígbẹ̀mí mi ọmọdé ká. Yes. Orí nǹkan ọ̀rẹ́ rù ní ìfọ́. Bí wá jẹ́ mi náà wò. Ẹ fi ọ̀bálẹ̀ tẹ̀yìn ọ̀bálẹ̀. Ẹ wá kára olè nígbà àwọn èèyàn sọ òye mi ò ẹ wá ń ta ẹ jáde rà ń ta. Jáde rà ń ta. Ẹ lọ rí yanjú rẹ̀ kọ́. Yanjú rẹ̀ àwọn tó fẹ́ rí wa fún. Ẹ yọ ọmọ ẹ lọ yanjú ẹ. Ṣé ti á rí dáadáa báyìí nìyí? Ṣé mi rè sá? Ẹyin ni. Àbẹ́ mi ni kẹ́ ẹ kúkú mọ bí mi. Kò sí nǹkan tó kan bàálù pé títí ọ̀dà o. Mo lè fún yín fídíò àbí kẹ́ ẹ tiẹ̀ bínú kẹ́ ẹ já fóònù ìgbà kẹ́ ẹ fọ́ mọ́lẹ̀. Ibi a rìkọ́dù fídíò sí ọ̀pọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀. Evidence dé. Ọ̀pọ̀ evidence ìyá apáyánmọ́yánmọ́. Kí mo ṣe? Kí ìrìn jẹ gbin ni? Kí ìrìn jẹ gbin mo ṣe? Ẹyin. Ayin. Ẹ dàpọ̀ ẹ lọ́ bá gbajúmọ̀ mi. Bàbá bẹ́ẹ̀ bá ṣàkíyèsí ara yẹn á fi gbajúmọ̀ yẹn á fi wọlé tuurutu. Ṣé rí bẹ́ẹ̀ sí wàhálà mẹ́tẹ̀ẹ̀ta yìí? Adẹ́tẹ̀ ni a we are 11. Bẹ́ẹ̀ni. A lè fún wàrà o. A lè dá wàrà nù. Á dá wàrà nínú ìdàrú tí ó yí yàpẹ̀. Ẹyin àwo ìṣàláìsàn ìdí táyì mo fi fi àwa mẹ́tẹ̀ẹ̀ta ìwé adẹ́tẹ̀ ni pé àwọn ò lè tún nǹkan ṣe o a máa lè ba nǹkan jẹ́ láàrin ìṣẹ́jú àyà. Ẹ jẹ́ sí pé. Ẹ dákun ẹkẹlẹ ní ìgbà tí mo lọ. Yín tá a fẹ́ rè gbogbo tá a bá ti ní kẹ́ ẹ máa ṣe ilé ẹ máa ṣe bá a bá ti sọ̀rọ̀ ẹ sọ pé. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọ̀dọ̀ bá lẹ. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ti gbà? Ṣé ẹ ní pé mo pa yàn? Ẹ wò ṣé ẹ gbà bẹ́ẹ̀ gbà. Ẹ já wọlé kẹsì di arẹ́rìn wọlé ni o. Àwọn tó ń dúró rẹ̀ sọ. Ẹ máa wọlé. Kára olè o. Kára olè o. Kára olè o. Ṣé ẹ rí ó jọ mí lójú pọ̀. Èmi ò mọ̀gbà tí wọ́n sanwó òun ọ̀ràn tí mọ́ ni o. Òun ọ̀ràn tí mọ́ kì í ṣe pé wọn ò san o. Àmọ́ lóòótọ́ ni wọ́n ti sanwó. Wọ́n ti sanwó. Òjòlówó lẹ́ẹ̀sọ́ méke ọ̀rẹ́ tí pé wọ́n ti sanwó akódìjẹ̀bi ní ọ́ o tá a sọ pé táwọn ọmọ ìbá lọ lè ṣe ìṣekúṣe nítorí wọn kàn òdójú ti wà bàbá. Ẹ dákun ẹ má bínú kára olè. Òjòlówó kára olè. ó sì tún kù o nítorí àwọn ọmọ yìí ṣàlàyé fún mi wọ́n ní àwọn pẹ̀lú rẹ̀ jọ ṣòwò kan papọ̀. Owó. Wọ́n jẹ́ kó yé mi wípé ẹjọ́ ṣòwò papọ̀ kò sì fọkàn rẹ̀ dúró àbí kí lẹ ti wí. Àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Wọ́n tún jẹ́ ó yé mi wípé àwọn ilé tó kọ́ sáàárín ìlú wọn ló ní káwọn ọmọ gbowó rẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Bàbá Balẹ̀ ó dúkọ̀ ẹ̀ kan tún nínú rẹ̀. Ṣé àwọn ilẹ̀ wọn tó wà ní òkè odò yẹn wọ́n ní ànípín bẹ́ẹ̀.
àbí bẹ́ẹ̀ kọ́. ẹ sọ̀rọ̀. kọ́rọ̀ tó ẹ wà ń fọwọ́ luwọ́ ẹ fẹ́ sọ̀rọ̀. bàbá bá mú jù. ẹ fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ní lẹ́nu. ẹ sọ bẹ́ẹ̀. wọ́n tọ́ bẹ́ẹ̀. ẹ sọ bẹ́ẹ̀. ẹ sọ bẹ́ẹ̀. ẹ sọ bẹ́ẹ̀. bàbá ẹ kí mùtù lásán ni. Òjòlówó ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. kára ó lè ẹ́ jèrè ọmọ. àdúrà lásán lẹ́ ń ṣe bàbá bí àti pàkọ́ wọ́n ní ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. ọ̀rọ̀ tó yẹ ká mú lórí ṣókí. ẹ̀wọ̀n mọ́rẹ̀ ń fàágùn. èwo ń bẹ̀ ní ìsìn. iye tí òun yẹ ká mú lórí ṣókí. ẹ̀wọ̀n mọ́rẹ̀ ń fàágùn. láì sọ bàràkà tálákà. ní tí wọ́n ń fíìsì ní ẹja mọ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. mo ní bẹ́ẹ̀ ni. ẹ má nọ́ọ̀dì bẹ́ẹ̀ ni fún wa ẹ sọ bẹ́ẹ̀ tí ń sọ gbogbo bẹ́ẹ̀ ni tàkọ́kọ́ ẹ kó bẹ́ẹ̀ ṣe nọ́ọ̀dì last one. àmọ́. bẹ́ẹ̀ bá jọ bàràkà ọgbà rà wá. ẹ ní sùúrù. kára ó lè sọ ti tán. Òjòlówó ṣé torí pé ọwọ́ ara àwọn ọmọ yìí lọ́mọdé tó sì fẹ́ fọwọ́ ọ̀la gbá wọn lójú ó kù díẹ̀ káàtó ó kù díẹ̀ káàtó bàbá rọmọdé tí báwọn ọmọ wa náà lọ láwa. kára ó lè àmọ́ lọ́jọ́ ọ̀la mọ̀ tẹ́ bá mọ̀ táwọn èèyàn ọmọ wa ìsìn ní ìsìn tí wọ́n ń dánwò ẹ mọ̀ pé àlọ́jọ́ ọ̀la mọ̀. mo wá pa láṣẹ ni wọn ò dá lábàá lọ dá bàbá wọn padà fún wọn kí wọ́n mọ̀ mú bàbá wọn ilé o. ẹ má ti jọ ń gbẹ pẹ́kẹ́ nínú ọ̀rọ̀ yìí mọ́ o. mo ti gbọ́. Òjòlówó gbogbo òlérí tó ṣe ń wájú mi tó sọ pé bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ọ́ padà di bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn o. ẹ má sọ̀rọ̀ àná di bá mi ìmọ̀ o. mo ti gbọ́. lórí inú ìlérí tó sọ ìlọ ọmọ ọ̀sẹ̀ ni. kíá kò burú. wọ́n ti jẹ́ gbọ́gbọ́ púpọ̀ bàbá ìlú ọmọ ọ̀sẹ̀. ẹ̀yọ́ wọn. Òjòlówó ń sọ. OLUOMO ẹ wá wo àwọn OLUOMO. ẹyẹ mọ mi báwo kò dúpẹ́ púpọ̀ lọ́wọ́ inú ẹni dààmú tí dààmú ìta rẹ̀ ẹ̀yin gan ni ẹni wọ́gbẹ̀kun ẹrú ẹni wọ́gbẹ̀kun ọ̀tá tàkùtà alábòsí ò ní gbé yín níta ẹsẹ̀ jọ mí lójú o ó jọ mí lójú o ọ̀tẹ̀ tí mo ṣe mọ̀ ni pé ọmọ ẹni lọmọ ẹni a lè fi wá láàrú lásán àmọ́ nǹkan kan bẹ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín torí inú ẹyẹ tọ́gbọ́n làparò wà ọgbọ́n wo lẹ fi mú Òjòlówó títọwọ́ rẹ̀ fi bọ́ bá wọn. báàmì ọmọ yẹn olúrèdè ni o onírúurú ká tẹ̀ kọ́kọ́ mọ́ kí náà torí òun ló yá a lọ́gbọ́n tá a fi gbéra wa délé. olúrèdè kò dáa ó sì wá jìnnà sí mi tó sì mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ni wọ́n obìnrin ni mí ó mọ̀ pé ọ̀rẹ́ àti kékeré ni wá ó dẹ̀ jìnnà sí mi. wo Janet o ò ní bínú sí mi ni o òkè bínú jẹ́ ká rókè ọ̀hún láti ìgbà tí bàbá mi ti fi gbà lọ́dọ̀ Òjòlówó ẹ máa tẹ ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi àti gẹ̀ẹ́tì ara mú akọ̀rin kiri ni bẹ́ni tí ò lẹ́bí tí ò rárá ọjọ́ rírí jẹ ọjọ́ àìrí jẹ ọjọ́ kẹ́ẹ́ débi sùn ló pọ̀ jù. sígbà bíi ti bò lọ́dọ̀ ta ni. lọ́dọ̀ Òjòlówó ni. àbórí Òjòlówó fẹ́ burú ni èmi tí mo ti ń wọ́nà tí mo fẹ́ fi ba ayé Òjòlówó jẹ́ tẹ́lẹ̀. kí ló ṣe fún ẹ. ṣùgbọ́n Òjòlówó fipá bá mi lò pọ̀. irọ́ ni o. nítorí pé wọ́n mọ̀ pé mi ò níran wọ́n mọ̀ pé bàbá mi ò lówó lọ́wọ́ wọ́n sì fọwọ́ láwọn fi gbà mí lójú. olóògbé kúrò Òjòlówó ayé Òjòlówó ò ní gbà Òjòlówó ò ní bá ti ṣe Òjòlówó ò ní ọ̀nà gbégbà ó máa ṣubú dànù agara máa dá Òjòlówó o a jẹ́ pé ibi tá a fẹ́ gbọ́n bì sí ó bí kí n lálẹ́ òun bẹ́ẹ̀ nìyẹn. kí la wá fẹ́ ṣe. nígbà tí Òjòlówó ti bà ti tiẹ̀ jẹ́ ó ti bà tàwa náà jẹ́ àbí ẹni tó ń bá wa sọ́dọ̀ tó ń sìngbà ó ti bà tiwa jẹ́ so mo fẹ́ agbága ṣe máa dá Òjòlówó tí ò ní mo ṣe wá sọ́dọ̀ ẹ̀ tí mo mọ̀ kó máa ń gbé arábìnrin kan wá síbí tó máa ń bójú délẹ̀ báyìí tó máa ń wà nú ẹ̀kú so mo fún mi tó wà lábẹ́ ẹ̀kú yẹn gangan dì níyẹn tá a fi ra fóònù yìí máa táwọn ẹ̀gbọ́n mi ojú wa rí tó ka tó ra fóònù yìí o a ṣe wàhálà tó pọ̀ gan. ìyàwó balẹ̀ mi. ìyàwó balẹ̀ mi tó bá ti wá dínú yàrá ó máa wá tú ẹ̀ fojú wọn. ó tẹ̀ tí wàá dà báyìí ẹ̀kọ́ ti fojú mímí wọn màá wá fún ẹ ní fóònù yìí sí kó jọ bá mi rìkọ́ọ̀dù gbogbo ẹ̀ pátápátòkè délẹ̀ orí pé ojú ìyàwó balẹ̀ ṣó nínú ẹ̀ dáadáa o. bọ́lẹ̀ ń bẹ̀ kò nídìí wọ́n jẹ́ ń wọlé kí n mú fóònù mi jáde gbogbo ẹ̀ mo ní lórí fóònù mi màá kàn sẹ́ǹdì ẹ̀ sí ẹni. àdàbà mi ṣe ń kíákíá jọ fún mi jọ ó ṣe o. ilé ẹsẹ̀ ní nǹkan báyìí
ṣe ilé ayé báyìí ní tá a máa sọnù o ẹ̀dọ́ ọ̀làròpin èdè bẹ́ẹ̀ mi mọ́ sábẹ́ yín àmọ́ tí wọ́n bá yẹ sọ pé ohun rere kan lè ti Násárẹ́tì yìí jáde ń pèrọ ni. báà mi ìṣòro tí mo ní pẹ̀lú yín náà nù ẹ mọ ń ròyàn pin ni ẹ lérò pé ó lè dáa fún wa ẹ tí mo ń rò wá pin ẹ mọ fojú tẹ́ńbẹ́lú wa kò sí dákòbí mọ̀ ṣe bẹ́ẹ̀ fọmọ. gbogbo àròpin tí mo ti rò sí tẹ̀tẹ̀lẹ̀ mo fẹ́ lẹ́dàá mi bẹ̀yìn ẹ má bẹ̀rù OLUOMO nìyí o bẹ́ẹ̀ ṣe jókòó yìí. ẹ sì pé OLUOMO láì sáré oṣù. kí n má tàn yín jẹ mò ń rí àrí lára yín mò ń gbóòórùn gómìnà ìyálájé. ìyálájé èmi làárẹ̀. ẹ̀yin OLUOMO. báyìí ọkàn mi ní ká dùn mọ́ mi o. ààrẹ ìwọ lọ́kàn. láàrin ẹ̀yin náà dàgbà fún wa ẹni sọ búkú. OLUOMO ẹ wá wo àwọn OLUOMO Olúbùnmi Olúkúnlé Olúrìndé àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ ní òhà ẹ pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO àníkà pé kí n gbọ́ àwọn OLUOMO ìjọ̀gbọ̀n ṣe dání kan bàbá wa kú gbogbo lé ẹ jẹ́ ń ṣàlàyé ọ̀pọ̀rọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní kó wá ọmọ ìyá mẹ́ta ni wá ọmọ ìyá mẹ́ta ni wọ́n ti ní kò rẹ́wẹ̀lẹ̀ eléwẹ̀lẹ̀ ni wá o ẹni kò dùn mọ́ kó gbọ́dọ̀ sọ pínrín ajẹkúnya ni ó jẹ ẹni kò lè dání mú tó wá ń dènà dé níní ajẹkúnya ni ó jẹ tó bá ń gbọ́ sálárò bàbá sálárò àwọn ọmọ sálárò wọ́n wá di ọgbà fámìlì.